jẹ́ pé e mi tí mo ń pè ní identity element yìí òun là sábà máa ń pè ní identity element tó bá wà nínú x tí a náà dẹ̀ ṣe kí ni o tí a wà nínú x pé a yìí ń bẹ nínú x ìyẹn náà ni pé àwọn méjèèjì ń bẹ nínú x mo bó ti ń bá wọn tó yẹ pé tí n bá mọ operate yìí pọ̀ mọ́ a tó wà fún mi ní a padà ajá sí pé yìí o là ń pè ní kí ni identity element ṣé kò yé wa ọ̀yà ẹja wálẹ̀ díẹ̀ kápẹ́ bá ní addition ìtumọ̀ identity element under addition tá a máa ń pè ní additive identity a lè ní additive identity ni pé kí ni o identity element under addition ìtumọ̀ náà ni pé kí ni o kí ni mo rò mọ́ a tí ó mọ̀ fún mi ní a padà kí lá máa rò mọ́ a tí ó mọ̀ fún mi ní a padà 0 tẹ̀yàn pé tí bá ní 0 plus a tàbí a plus 0 kí ni ó mọ̀ fún mi a náà ni tó bá yẹ pé a ń dàrú kí lẹ́ mọ̀ rò mọ́ 10 tí ó mọ̀ fún wa 10 padà 0 ìtẹ́ ẹ bá máa ń rò mọ́ nọ́mbà kan tí wọ́n fún yín nọ́mbà ń padà òun ni identity element so a tún ní multiplicative identity náà tàbá ní multiplicative identity pẹ̀lú àlàyé tí mo ṣe ń bẹ̀rẹ̀ náà òun náà ni pé kí ni o kí ni máa multiply pọ̀ mọ́ kí ni o nọ́mbà kan tí ó mọ̀ fún mi nọ́mbà ń padà kí ni máa multiply pọ̀ mọ́ a tí ó mọ̀ fún mi ní a padà ẹ rí i pé 1 ni mo rò bó ti yá bá òun náà ni pé kí ni identity element yẹn pé kí lá máa operate pọ̀ mọ́ element kan tí ó mọ̀ fún wa ní element yẹn padà káwá lọ mọ̀ identity element wa yóò wá unique o ọyọ̀ kan náà ni wọ́n nínú set ẹ rí i pé ìta máa rò pọ̀ mọ́ nọ́mbà kan tí ó mọ̀ fún wa nọ́mbà kan míì padà òun náà ni 0 ni kò bìkítà gbogbo nọ́mbà yóò tẹ́ ẹ bá rí kẹ́ ẹ mú wa kò bá jẹ́ positive kò bá jẹ́ negative ìtẹ́ mọ̀ rò mọ́ tí ó mọ̀ fi fún yín nọ́mbà wọn padà a ti mọ̀ pé kí ni o a ti mọ̀ pé 0 ni so la fi mọ̀ pé additive identity ẹ̀dá kan jẹ́ àdì mọ́ adẹ̀ni multiplicative identity pé kí láà máa multiply pọ̀ mọ́ nọ́mbà kan tí ó mọ̀ fún wa nọ́mbà wọn padà ǹjẹ́ kí lèyàn bá yé wa nínú ta tó fẹ́ ká gbọ́ yé o òun náà ni inverse àti mọ̀ identity o lẹ́ẹ̀kan sí identity ni pé kí ni máa operate pọ̀ mọ́ kí ni o pọ̀ mọ́ element kan tí ó mọ̀ fún mi ní element yẹn padà so in tí mo operate pọ̀ mọ́ a tó fún mi ní a padà ń bí báyìí òun náà ni kí ni identity element mi so ti yá báwọn so tá bá ní inverse ni pé kí ni máa operate pọ̀ mọ́ element kan tí ó mọ̀ fún mi ní identity ẹja gbé wálẹ̀ díẹ̀ tá bá fẹ́ àti mọ̀ additive identity kí la mọ̀ sí 0 àbí ṣe pé 0 la máa rò mọ́ nọ́mbà kan tí ó mọ̀ fún mi ní nọ́mbà ọ̀hún padà so ti bá additive inverse ni pé kí ni máa rò mọ́ nọ́mbà kan tí ó mọ̀ wá fún mi ní identity ṣe identity element under addition sí 0 ni kí la máa rò mọ́ additive inverse mo fẹ́ sọ inverse element under addition tàbí ká pè ní additive inverse fún nọ́mbà nǹkan ẹ pé 5 kí ni mo rò mọ́ 5 tí ó fi mọ́ fún mi ní identity element padà ṣe pé -5 ni ajá sí pé -5 òun ni inverse 5 mo rò bó ti ń bá ń pè nítorí pé tá a bá rò papọ̀ mọ́ nọ́mbà kan tó ń fún wa ní kíni padà tó ń fún wa ní identity element a dẹ̀ tí mo pé identity element under addition òun ni 0 mo rò bó ti yá báwọn ní under multiplication kọ́ bẹ́ẹ̀ ti sọ náà nìyẹn òun náà ni pé kí la máa multiply pọ̀ mọ́ a tí ó mọ̀ fi fún wa ní identity element under multiplication kí dẹ̀ ní identity element under multiplication òun náà ni 1 kí ní máa multiply pọ̀ mọ́ a tí ó mọ̀ fún mi ní 1 padà òun náà ni 1 over a ẹ̀dá kún sóyè wa báyìí so òun là ń pè ní kíni o òun là ń pè ní inverse a máa pè lé ní multiplicative inverse káwá lọ́mọ gbogbo ẹ́límẹ́ǹtì kọ̀ọ̀kan ló ní inverse tiẹ̀ ṣùgbọ́n identity kan ni ó mọ̀ wá nù sẹ́ẹ̀tì kan ṣùgbọ́n gbogbo ẹ́límẹ́ǹtì ní sẹ́ẹ̀tì kọ̀ọ̀kan gbogbo wọn ló ní kíni o ló ní inverse wọn mo rò bó ti ń bá wọn ẹjẹ́ tuntun sọ lẹ́ẹ̀kan sí tàbá ní identity ni pé kíni máa operate pọ̀ mọ́ ẹ́límẹ́ǹtì kan tí ó fi mọ̀ fún mi ní ẹ́límẹ́ǹtì yẹn padà a star e is equal to a bẹ́ẹ̀ tàbá ní inverse a máa ń kọ́ pẹ̀lú a inverse báyìí òun náà ni pé kíni máa operate pọ̀ mọ́ ẹ́límẹ́ǹtì kan tí ó fi mọ̀ fún mi ní identity element padà mo dẹ̀ sọ fún wa mo ní additive identity wa òun ni 0 torí mo ti mọ̀ pé kí ni mo rò pọ̀ mọ́ nọ́mbà kan tí ó mọ̀ fún mi ní nọ́mbà òun padà 0 náà ni 5 plus 0 òun ni ó mọ̀ fún mi ní 5 a dẹ̀ ní additive inverse
additive inverse náà ni pé kí ni máa rò pọ̀ mọ́ nọ́mbà kan tí ó fi mọ́ fún mi ní identity element padà negative so ti yé báwo so ti yé mo dẹ̀ sọ fún wa identity element ó wà unique ṣùgbọ́n identity inverse additive inverse òun ṣe kí ni o ó wà unique fún gbogbo àwọn nọ́mbà yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni multiplication ẹgbẹ́ tó bá yẹ pé multiplication ni ẹ jẹ́ n fi gègé mi nǹkan ká pé multiplicative ni o multiplicative identity òun jẹ́ 1 pé kí la máa multiply pọ̀ mọ́ nọ́mbà kan tí ó mọ̀ fi fún wa nọ́mbà yẹn padà 1 ni o multiplicative inverse kí ni máa multiply pọ̀ mọ́ element kan tí ó fi mọ̀ fún mi ní identity ẹ pé 1/5 nìyẹn so ti yọ abáwọn ọ̀yà jẹ́ tẹ́lẹ̀ ẹ̀ bá yé wa àti mọ̀ closure àti mọ̀ commutative o àti mọ̀ associative o kódà